Wasilat Iyabode Yemisi gbéra nílẹ̀ kò dìde. Ọpẹ́yẹmí ọmọ Hafsa ọmọ Jímọ̀ gbéra nílẹ̀ kò dìde. Òní ní sọ́jọ́bí rẹ̀ gangan. Ẹ bá mi kí Iyabode mi, ẹ bá mi kí. Ẹ bá mi kí Ọpẹ́yẹmí, ẹ bá mi kí. Gbogbo èrò tí ń bẹ nílẹ̀ yìí ẹ bá ń kí ọmọ Hafsa. Ẹ bá mi kí Ọpẹ́yẹmí, ẹ bá ń kí o. Ẹ bá mi kí Yemisi mi, ẹ bá mi kí. Gbogbo èrò tí ń bẹ nílẹ̀ yìí ẹ bá ń kí Wasilat o. Happy birthday to you o. Wasilat tí ń ṣọjọ́bí lónìí. Iyabode àṣeyíṣàmọ́dún ọdún ayọ̀ ló mọ̀ ṣe, ọdún dùnnú ọdún re. Ọpẹ́yẹmí ẹ̀gbọ́n mi tí ń ṣọjọ́bí lónìí. Àbúrò ìyá mi Àjọkẹ́ dákọ̀jọkọ̀jọ àṣeyíṣàmọ́dún lọ́wọ́n bá. Ọmọ ìyá ọba tí ń ṣọjọ́bí lónìí ọmọ Hafsa ni mo ké sí ní méje méje ni mo ké sí ní mẹ́jọ mẹ́jọ. Kórí jẹ́ ògbó bí olú gbogbo tí ń gbó. Kórí jẹ́ ògbó bí olú gbogbo tí ń gbó. Kó fọwọ́ pa kó fèrè igi ìjòbí. Ọmọ Jímọ̀ dákọ̀jọkọ̀jọ Ọpẹ́yẹmí àṣeyíṣàmọ́dún lọ́wọ́n ọba mi ni. Mo pẹ́ ẹ̀gbọ́n mi ibo ní ṣe láwọn bàbá tó bí ọlọ́mọ gangan. Èmi mọ̀ láwọn bàbá ẹ̀yìn. Ọmọ gbòòjà tí ń ṣọjọ́bí lónìí ọmọ oníjàlá ọmọ oníjàkálá tí ń ṣọjọ́bí lónìí. Ṣebí oníjàkálá ni bàbá ẹ̀yìn gangan. Ọmọ àròlé onígbàdo ọmọ ògbọ́nra jìgìdẹ́rù ògúnnù ni mò ń ké sí ní méje méje. Ìgbésàmàlẹ́ ọmọ abẹ́gun jẹ̀bọ má bàrọ̀ òun ọmọ bá rígun àgbọ̀dọ̀ ṣẹbọ. Wọ́n pẹ́ bá àrákàlà máa gbọ́ àgbọ̀dọ̀ ṣòro bá àbáwárí wọlé wọ̀ọ́dẹ àgbọ̀dọ̀ ṣe wọ́pá nílé bàbá tó bí i lọ́mọ. Ọmọ mo dáhùn gbé mo rí bù rẹ̀ sùn mo dá sí kọ̀kọ̀ mi ò rí bù lọ́wẹ̀. Ọjọ́ táwọn bàbá ńlá yín dọ́jọ́ òwò níkọ̀ lélé ọjọ́ ni wọ́n dójú ogun níní lọ. Ǹjẹ́ ta ló fẹ́ fọdún jíjẹ sílẹ̀ bọ́dún òun lọ? Ẹ̀yin ò mọ̀ pé ogun ló ní kú orò ló ní jẹ. Ibẹ̀ ni mo ti bó ní tèmi tán nílẹ̀ àsẹ́yìn orò ọmọ abẹ ìdímọ̀kọ ọmọ abẹ ìdímọ̀kọ. Ṣé bí ìgbẹ̀yìngbẹ̀ lóhun orò nílẹ̀ àwọn bàbá ẹ̀yìn. Mo ná ẹ̀yin lọ́mọ àgbàrá òjò tí ń jà tí ń gbójúlé bàbá ọmọ lọ́wọ́ ọmọ ni. Àgbàrá òjò tó lálẹ́ sẹ́yìn ìjà lọ́jọ́ ọjọ́sí oníkọ̀ọ́lé ni wọ́n ọmọ múra. Ọpẹ́yẹmí máa gbọ́ kí náà hùn lẹ́nu mi. Àgbàrá òjò tó jáde ìsẹ̀yìn lọ́jọ́ ọjọ́sí. Àgbàrá owó àgbàrá ọmọ. Èyí tó lálẹ́ ìsẹ̀yìn ìjà lọ́jọ́ ọjọ́sí oníkọ̀ọ́lé ni wọ́n ọmọ múra. Ọmọ Hafsa o yúnmùyúnmù lòun ń ké nílé bàbá ẹ̀yìn. Eégún ń bẹ nílé àwọn bàbá ẹ̀ nílé bàbá ẹ̀ fi ń wù mí. Gẹ̀lẹ̀dẹ́ ń bẹ nílé àwọn bàbá tó bí i lọ́mọ ilé bàbá ẹ̀ fi ń wù mí. Àgàn tú yẹ̀rìyẹ̀rì ń bẹ nílé àwọn bàbá ẹ̀yìn ilé bàbá ẹ̀ fi ń wù mí. Orò wa ń bẹ nílé àwọn bàbá ẹ̀yìn torẹ́yìn lọ́mọ onígbò mọ́dé ọmọ onígbò mọ́wọ́. Àjòjì tó bá wà wọ́ gbòòrò ńkọ́ yóò dẹ̀bọ̀ra ní nílé bàbá tó bí i lọ́mọ gangan. Mo ní káwọn bàbá yín wá fọdún òwò yìí ràn mí lọ́jọ́ sí. Wọ́n ní ń padà wọ́n ní ń wọ́bi nígbà tó ń torógbó. Kí n wọ́ ọmọdékùnrin mẹ́sàn-án kí n wọ́ ọmọdébìnrin méje kí n wá ṣoṣù tára bàtà kí n róhun gbẹ́bọ lọ sójú tálé bàbá tó bí i lọ́mọ. Mo wá gbogbo ohun èlò yìí tán kàkà káwọn bàbá ńlá ẹ̀ fọdún òwò yìí ràn mí lọ́jọ́ sí. Iyabode mọ̀ gbọ́ kíní ọ̀hún lẹ́nu mi. Igi pẹlẹbẹ náà fi lé ń lọ́wọ́. Àmọ̀kẹ́ mo fìín kò mọ̀mọ́ dún o. Ìgbà tí n tó gbẹ̀lúlẹ̀ lókun yùmùyùmù nílé bàbá tó bí i lọ́mọ gangan. Ọmọ Jímọ̀ ọmọ àròlé onígbàdo. Ògùn ló lógun nílé bàbá ẹ̀yìn jẹ́. Ọmọ àwòrì o kì í ti gbé ọmọ Ìjẹ̀bú níṣẹ́ lé bàbá yáyá tó bí ogogo lọ́mọ. Ìjẹ̀bú tó lọ́mọ èrè ní ìwà ní bóun jẹ̀bú àwọn ẹni wọn níwíníwíní. Bó sì ń jẹ̀bú àwọn ẹni wọn níwíníwíní. Bó bá wà ń jẹ̀bú wọn fọdún wọn tó kù ìṣọ̀dọ̀ alágẹmọ. Ẹ̀yin lọ́mọ alágẹmọ mẹ́rìndínlógún. Ìran bàbá ti yín ní fọkọ wọn já pènà nílé bàbá tó bí i lọ́mọ. Àṣeyíṣàmọ́dún igúnnugú èkúléwé àkàlàmàgbé èkúlérè. Wasilat o ní kú ní rèwerèwe lọ́lọ́lọ́wọ́n bá wà dàgbà wà dògbó lọ́lé Elédùmarè.
ní orógbó ló ní ògbó obì ló ní òbí kù dànù ojàre o ò ní kánjú kú lọ́lẹ̀ lè dùn màrẹ̀ ẹ̀gbọ́n mi sí sọ́jọ́ òbí ló ní kórìjọ ṣàmọ́dún o.